Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. MC Kenny Sikwiti on the mix. Bá tí wọ́n bá pẹ̀lú mi ìran, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù. Jésù ọmọ Ọlọ́run jọ gbàdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi ràn, má ṣe kọjá mi. Rẹ̀bẹ̀tẹ̀ síbẹ̀ ò má jára ẹ o. Bí Jésù ò bá pè ẹ́, pera ẹ. Bíbélì sọ wípé àwọn kan wà bí wọn gẹ́gẹ́ bí ìwẹ̀fà, àwọn kan wà wọ́n sọra wọn di ìwẹ̀fà, àwọn kan wà ayé sọ wọ́n di ìwẹ̀fà. Bíbélì sọ wípé Jákọ́bù nínú fẹ́ Ísọ̀ ni mo kórìíra. Ọlọ́run kórìíra Ísọ̀ ṣùgbọ́n Ísọ̀ ò kórìíra ara ẹ̀. Bí Jésù ò bá wọ́ọ̀kì iṣẹ́ fún ẹ, wọ́ọ̀kì iṣẹ́ fún ara ẹ̀. Bí Jésù ò bá pè ẹ́, pera ẹ̀, Mr. Man jára, má lọ rẹpẹtẹ. If Jesus does not call you, call yourself before it's too late, man. Bibi aláàdá ló pẹpẹ dáwó àjábí yìí sódòkè. Ẹ máa jẹ́ títẹ́ máa fi kó láyé mi. Ọba àgbáyé Godwise àràpọ̀. MC Kenny Sikwiti on the mix.